Ṣé ti lo kámẹ́rà rí nínú Microsoft Excel? Ẹ jẹ́ kí n fi ṣe kámẹ́rà hàn wá. Bóyá a nírú data báyìí sìn, a wá fẹ́ wò pé jẹ́ n tún copy ẹ̀ síbì kan. Ẹ dẹ̀ fẹ́ kó jẹ́ kí gbogbo nǹkan tẹ́ bá yí padà nú bíbà ẹ̀ kó máa wà ń bẹ̀ yẹn náà. Ẹlòmíì lè ní kí là ń sọ náà pé tá bá kàn copy ẹ wò, mo kàn copy bíbà yìí sìn, bóyá mo bọ́ sí ìsàlẹ̀ bí mo paste, ṣe rí pé same thing ni. Tí bá sí 960 yìí, bóyá mo pààrọ̀ ẹ̀ sí 2000, ṣe rí pé 2000 kọ́ la ní bíbà nǹkan tá paste síbẹ̀ la ní. Ṣùgbọ́n tá a bá fẹ́ kó jẹ́ pé nǹkan tá bá pààrọ̀ kó máa track ẹ̀ lọ, a lè lo kámẹ́rà. Tí bá select gbogbo table yìí sìn, bóyá mo fẹ́ máa follow ẹ̀, ẹ wo camera feature mi bíbà yìí. Báwo lẹ ṣe lè gbé kámẹ́rà síbẹ̀? Ẹ lè lọ sínú settings yìí nínú backstage. Ìyẹn pé tẹ́ bá lọ sábẹ́ file, tẹ́ lọ sí more option, tẹ́ lọ sí options, ẹ lè lọ gbé àwọn new set of tools tó wà hidden kẹ́ gbé wá síbẹ̀. Mi ṣe yẹn bíbà yìí. Ṣùgbọ́n kámẹ́rà yẹn rèé bíbà yìí. Tí bá click kámẹ́rà ń sìn, ẹ wo, ó ti sọ fún mi pé mo fẹ́ gbé nǹkan jáde. Ká ní mo wá ṣe báyìí pé kó gbé kámẹ́rà yẹn, nǹkan tó ti yà ní fọ́tò kó gbé sísàlẹ̀. Nǹkan kí nǹkan ti bá pààrọ̀ ń bíbà yìí, ṣe rí pé ó hàn bíbà yìí. Even nǹkan tó bá yẹ kí mo gbé lọ sí sheet mi náà, ó máa track ẹ̀ lọ́bẹ̀. Ẹ rí pé sheet mi rèé bíbà yìí. Ẹ já padà sí bíbà yìí, 3000 rí àbí 960, ẹ jẹ́ ká gbé yẹn sí 5000. Ẹ wo inú bíbà yìí sìn, ó ti ṣe di 5000. So kámẹ́rà yẹn ó máa lọ pẹ̀lú gbogbo tẹ́ ń pààrọ̀ níbi tẹ́ ti gbé wá.